Ile Ola, Ile Ola, Ile ìjọ̀gbọ̀n, Ile Ola, Ile Ola. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ìkọ̀ọ̀kan, ìkọ̀ọ̀kan ń ṣẹlẹ̀, ariwo gè, ariwo yànmù. Ile Ola, ó ṣe bí tó ṣe sí ló ṣe sí. Nǹkan bá ti bàjẹ́, Ile Ola wù mí yéé o. Ile Ola wù mí gbé. Ṣùgbọ́n kan tó wà níbẹ̀ ni kò yé mi. Bó tọ́ wọn, wọ́n á tọ́ ẹ. Dada ò lè jà, ó lábúrò lẹ́yìn tó gbójú. Wèrè la fi ń wo wèrè. Wèrè la fi ń wo wèrè. Má ti wèrè bọ̀. Ẹ má má tọ́ mi, mi ò fẹ́ wàhálà o. Báyé Ile Ola, Ile Ola, Ile ìjọ̀gbọ̀n, Ile Ola, Ile Ola. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, ìkọ̀ọ̀kan ń ṣẹlẹ̀. Ile Ola. Ìgúnbẹ̀lẹ̀ kó bẹ́lẹ̀ wọn pa ni tí kẹ̀kẹ́ tí mọ́tò ló ń jìjà godo. Bàbá kówó pé. Jamali àbí kí ni wọ́n pè é? Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ kí wá ṣéèfù tẹ́ ń wá lò sí nílé o. Sífù ò sí nílé. Wọ́n ò sí nílé. Níbo ló sọ pé òun lọ? Àwọn àti big mami ni wọ́n jọ bóde. Jamali bó bá tiẹ̀ purọ́ ó sì wà rọ́tọ́ bá máa ń ṣàìsì rẹ̀ ọ́ máa pa fún wa. Eléwo ló tó bí igi jù nú àwọn ìyàwó rẹ̀. Ipò ẹ̀ tí ì gbọ́. Ọ̀dà náà bẹ̀rẹ̀ bá gbọ́ mi wọ́n ṣàlàyé ara mi fún yín. Ìyàwó titan tí ṣíìfù ṣe fẹ́ òun ní ń jẹ́ big mummy bẹ̀rẹ̀ bá ti gbọ́ ni. Lóòótọ́ ni ṣífù ṣẹ̀ṣẹ̀ fẹ́ yàwó. Ile Ola. Àní ibi tẹ́ ẹ lọ bó o lo sì rí sọ̀hún dá. Ìyá mi òjò pé eégún lòdì òde ọ̀dà. Ṣé n tẹ́ wá ń sọ báyìí ní ìsìn ni pé ẹ tí ì rí yanjú. Ṣé yé o yanjú kẹ̀. Àmọ́ ẹ̀yin náà ti sùn jù o. Ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀rin ẹ ti sùn jù. A ti sùn jù bíi bó o. Bẹ́ẹ̀ bá sùn jù ni wọn ò ní wá ráyè kọ́wọ́ bọ̀ sí ìfùlàbíyá tó bá wọn. Irú sọ pé òun ọ̀tẹ́ rí ó ní jọ òun ti dókè mẹ̀sí ni wọ́n ti pè ní léègbọ́n ló ń ti kàbùkù. Ẹ wò mí wọ́n kàn mí ní àbùkù gidi. Ṣé ṣífù náà ló sọ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí? Rárá o kì í ṣe ṣífù àmọ́ ìyàwó rẹ̀ tí ń pè mọ́mí òun ló ní kó lé mi jáde òun náà sì lé mi jáde. Ó ní kẹ́ ẹ bóde nù ilé torí pé àgbèbọ̀ adìẹ ni ó lè yín bóde ẹ̀yin náà wá bóde. Ọjà lè mi tí mo fi ní bóde. Àmọ́ ẹ̀yin àti tíìfù ti bẹ̀rẹ̀ láti kékeré kò yẹ kó èrè jáde nínú ilé ẹ̀. Ibi tí ò ti yé wọnú. Nígbà tí oúnjẹ tá a jọ ṣe kékeré òun lánìyàn ní jẹ́ngbà náà. Sọ wá rí ń bọ̀ dàgbà tó ti di pé ó ti lọ rè fẹ́ mọ́ mi sífù ni à ń pè ní ìsìn ẹnu mi yìí ọ̀ka mọ́ bí ìgbà tí ń jẹ́ lánìyàn. Ìyàwó rẹ̀ àbí ìyá rẹ̀? Ìyá rẹ̀ mà kọ́ ìyàwó rẹ̀ mọ̀ ni. Ṣé ń gbà tẹ wà lọ́dọ̀ wọn kí ni sífù pè? Ó kọ wo ni à ń pera wọn? Mọ́mì náà. Ẹ̀mẹ́ ní ìyá rẹ̀ náà nù bí ẹ ṣe wọn ń táyé ìparẹ́ wọn ò lè mì. Èmi rò wípé ńgbà ìyá rẹ̀ ti kú wọn mọ̀ pé ìyá mi ò tó wù. Ṣé pé ẹ rí ṣe? Rírí ṣe bí ibo ẹ gbọ́ gbogbo tí mò ń sọ yìí ni. Bàbá kówó pé
ẹ̀rín láyàn bá sọ̀rọ̀. láyàn ọmọ jẹ́ láyàn mọ́sífù ní mọ̀ ń jẹ́ ní ìsìn. ọ̀yà ìgbé bọ́dì. èmi mọ̀ pé bẹ́ẹ̀ ṣe lọ lẹ́sìn bọ̀ tẹ́lẹ̀ mo mọ̀. ẹ wo bí. ṣé o kí wọ́n máa lọ. àdúpẹ́ ẹbí yà ńlá bá ti gbé ni sánlẹ̀ kéékèèké gorí ẹni náà ni nígbà tí ọkọ yín àti mọ́mì rẹ̀ tí a ṣe tiẹ̀ fún mi nínú ilé. ẹ̀yin náà tún máa ṣe tí níbí. kí la wá ṣe. ẹ ní ṣòro ibà láti ṣe ní kúkú mà ti ṣe ara rẹ̀ tèmi ò lè bẹ́ẹ̀ bá tún padà rí mi ní ẹ̀gẹ́ ìnẹ́sẹ̀. ṣé ẹ ti wá ń lọ ní. ṣé ti wá lè tó bá ní. kí ìwúlò wọn gan tẹ́lẹ̀. tẹ́lẹ̀ yìí náà lẹ́ni wàhálà ti dé ká láti ṣe wọ́n ọmọ bí ó ṣe ṣàtúnṣe rẹ̀. ẹ ǹlẹ́ o. ẹ wò wọ́n ti lọ ti wọn wọ́n sì ti sọ̀rọ̀ mu tó lọ o wọ́n lá láti ṣe wa ní ká máa ti ṣe. báwo tó wojú wàhálà tiẹ̀ ti wá pọ̀ jù ọ̀gá wa sì wọ́n dájú gbáǹkọ̀. bàbá àjí kó wo pé kí ló ṣe yìí. kí n mọ sọ fún ọ pé mo. bójú yín ṣe bójú kọ́rẹ́ lọ́wọ́ yìí náà ni bójú yín ṣe awò lọ sàn-án bí ẹni tí ń wò lérí ayé. ṣé wọn ò máa jà ń bi òkú rẹ ṣé èsè pé wọn ti fi ìgbà rẹ jẹ búrẹ́dì ọ̀rọ̀ ọlọ́rọ̀ tẹ́tọ́tọ́tọ́tọ́ kí ló kàn mí àti tí ń papọ̀ kí ló kàn yín pẹ̀lú tèmi. ẹsẹ̀ yìí náà pé ẹ mọ̀ pé ẹ wá rárú. mo wá rárú. ẹ rí ẹ ti dẹ̀ palẹ̀. ọ̀dà ọ̀kàrí ẹ̀dá ìwáyé ti ọmọ bá ẹ sọ́ra. ṣé tí ń bá yín nù. ti ti ọmọ bá àbá yín. ṣùgbọ́n tí mo fẹ́ kó yé yín ni wípé níbi iṣẹ́ yìí ẹ má fi iṣẹ́ yín ṣeré o ẹ má dá sọ̀rọ̀ ọlọ́rọ̀ torí gbogbo tọ́tọ́tọ́tọ́tọ́ gbogbo ohun tí ọkàn yín tẹ́ wàá pera yín jọ tẹ́ mọ sọ̀sọ́kúsọ òsì káàkiri wo ibi iṣẹ́ yín ti yàtọ̀ béèyàn bá ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ ń bí wọ́n dá dúró tí ẹ bá yìí ti dá dúró ìṣẹ́ bọ́ lọ́wọ́ ti ẹnu ó sì mímí káfọmọ lọ́kọ lè mímọ́ o èmi ọmọ bíi ọgbà bíbí ọba ti gbà kọ́kọ́ rí ilé wọn ni. bá ń lọ ẹ múra síṣẹ́ yín o. ọjọ́ ti pa búrẹ́dì mọ́ bàbá yìí lápò. ẹ̀dùn ní sàǹkárá làwọ̀ ní ìsìn àbílẹ̀ ìsìn sílẹ̀ ní sẹ́kọ́ làwà yìí ni. mẹ́wàá ti ṣe bàbá yìí. àtòrí ìjà kíyèsí dáadáa kí ló lérò pé ó lè ṣẹlẹ̀ sí bàbá kó pé náà lé tó jẹ́ pé kòrè kò sún eléré oko wa ni. kòrè kò sùn bóyá big mummy ti gbá wọn lóhùn big mummy bọ́ yóò ti fún lọ́rùn. wọn gbà ó yẹ ni gbogbo ọkọ̀ ìyàtọ̀ lé bí wọ́n bá ti àṣọ̀ṣẹ́ ní gbogbo tí àbá kó pé ní big mummy àṣọ̀ṣẹ́ sí ẹ̀kún ọmọ ni àbí ọmọ bóyá jẹ́ nù ọgbà. àwọn àmọ́ gbọ́n ti dàmọ́lẹ̀ wí big mummy mọ́ ni big mummy wo kọ́sẹ́ tí ò lè sọ̀rọ̀ sí kọ́ gbàgbọ́ wà lẹ́yìn tí ìrẹ́ tí big mummy yìí tí ìrẹ́ tí ò lè sọ̀rọ̀ sí ẹbẹ́ mi mò ń gbé e jáde tó ti yọ ìtì mọ́ dán wò ń ta tí ó bá sọ̀rọ̀ sí bàbá mi ìbáyìí ọ sọ̀rọ̀ sí kówó pé ni ebó orí tán náà ti di kọjọ́ wọ̀rọ̀ ọ̀rọ̀ báwọn gan ni àwọn ò ní rọ́ọ̀kẹ̀ ẹ̀rí sọ̀rọ̀ sí gbogbo eyín wọn ló ti jóná. ẹ wo sẹ́rí lágbèdè ibi abọ́rọ̀dé ọ̀nà àbáyọ kì í so tèmi rí ni pé ẹ̀jẹ̀ abá sí ìfúlẹ̀ obìnrin ọ̀ràn yìí lọ. ọ̀nà wo la máa wá gbà tá a máa fi lè lọ. ẹ wo ìtọ́jú wa lójú rí ojú kòkòrò ṣífù ni ló sún ọdọ́dọ̀ obìnrin ẹ jẹ́ jẹ́ àfi wọ́n lẹ̀. kò dábàá ẹ má jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ bójú bá yọ ọpin báyìí èèyàn máa yọ ọ̀hàn ojú ni bàbá ní àfilẹ̀ ṣé bá ṣe máa wònú tí àwọn èèyàn kéèyàn yìí tí wọ́n ó fi jẹ gbogbo ogún àwọn ọmọ wa run tán. ogún náà dà chief ó ti pilẹ̀ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé mo bá ọjọ́ tó pọ̀ṣù ìgbà tó bá ń òun á ta gbogbo ogún dànù èwo wà ní wàhálà táwọn ọmọ gan ti gba kádàrá. lọ́ba tán mo ní lọ́ba tán ẹ wò àjẹpórí àwọn ọmọ wa ló mú èèyàn bá ta gbogbo dúkìá tó ní tán kọ̀ọ̀kan èmi o á sì kúkú rí gbẹ̀yìn wọn. ẹ má jẹ́ àṣebà kó yé yín ni n tó yé yín kọ̀pọ̀ tó èyí tí ò yé yín. ṣe rí bàbá ní ká fún wèrè láàyè kó sòkú ìyá rẹ̀ bó bá ṣe wù yéésù ń dẹni o. sífù tó ní òun ó ta ogún kóun ó tó kú ṣebí kú bá ń bọ̀ yọ ọ̀rọ̀ ẹ̀sẹ̀ sí i. ó yà mí lẹ́nu.
ṣé kó sọ fún kó tó wọlé ni torí ìdí èyí ẹ̀jẹ̀ alẹ́ ẹlẹ́yọ̀rọ̀ obìnrin rádaràda ìjìnà ká tó wá fàbọ̀ládì ẹ̀ sí ìfù. ìyá Ṣọlá pé ẹ̀yin ò sọ̀rọ̀ ni. ṣé sí nǹkan tẹ̀ ń sọ bí mi ní nǹkan tí mo lè sọ sí. ìyá Ṣọlá pé o ò ní ọ̀rọ̀ tó lè sọ sọ̀rọ̀ bàǹtàbàǹtà tá a sọ lẹ̀. wo bàbá lóhun ò lè sí kò lè sínú akúkú mọ àwọn rédíò asọ̀rọ̀mọ́gbèsì rédíò ọjà tọ́jà ìpàrọ̀ ògiri báyìí náà wọ́n ó gbé ẹ sí gírámófóònù àbí nǹkan ni a máa pè ní a bá ti há sára ògiri báyìí gbogbo tẹ́ ẹ̀ bá ń sẹ́nu ilé ni wọ́n ó fi ti kọ́ gbogbo ayé ní ọgbọ́ a sì mọ ntẹ̀yàn sọ ń bò míì láàrin àwọn èèyàn kan téèyàn fi sẹ́yìn ẹni tí ọba lọ́rọ̀ ajá àti fọ ẹnu ẹ̀jọ̀ náà síbi kan a bá sí ìfúlé ìyàwó rẹ̀ kékeré ń lọ a bá lè lọ. Ile Ola. ọ̀rọ̀ wo ni mo fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ dákun kí n tèmi níbo ló ti kàn mí wọ́n sọ̀rọ̀ ogún pínpín àwọn ọmọ wo tèmi náà àwọn ọmọ tó wà nílẹ̀ yìí Ọlọ́run ṣé tèmi ò wá gbé ní ọlá níyàn báyìí gbogbo ìyàwó tó fẹ́ pátápátá èmi nìkan ní ìbímọ Ọlọ́run ṣàánú mi má jẹ́ tèmi ó gbé ní ọlá níyàn Ọlọ́run ṣàánú mi. Màámi kí ló tún ṣẹlẹ̀ báyìí? Kí ló dé tẹ̀ ń sunkún? Kí ló dé tẹ̀ láìkí kẹ́ máa fi gbogbo ìgbà sunkún gan-an? Màámi mò ń bá yín sọ̀rọ̀. Ok, ṣé nítorí ìyàwó tuntun tí chief ṣe fẹ́ òun ló ń pa yín nígbe báyìí? Àbí ẹ láìkí bẹ̀rẹ̀ bóyá bẹ̀rẹ̀ ṣe ń tọ́jú mi lẹ̀ láìkí tó jẹ́ kẹ́ máa sunkún báyìí? Ẹ wò màámi tó bá jẹ́ pé torí bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi lẹ̀ láìkí Ọlọ́run tó dá ẹnu ó ti mọ nǹkan tó máa jẹ o Ọlọ́run ló dẹ̀ ń wọ ọmọ wèrè. ṣe rí i pé mo ti wá fọ gbogbo ẹ̀ mọ́ báyìí ṣe rí i pé ìyàtọ̀ ti wà níṣètẹ́fẹ́ mi. ọ̀fẹ́ gbọ́ ká fi tẹ̀gàn kún káyọ̀ tẹ̀gàn kú ìyàtọ̀ ti dínú ayé mi kọ́nà ọba sá máa pọ̀ fún mi. àmín ọlọ́run nípa wa fúnra wa. àmín ọlọ́run àmín ọlọ́run. ṣé mo pé mo máa ń sọ fún yín pé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lówó tó yìí packaging lẹ need. máa fún yín ní packaging ayé máa gbọ́ ọ̀run máa mọ̀ kí ni ṣé láwọn olówó kéékèèké yẹn tó máa ń ṣe bíi páwọn olówó jù yín lọ yẹn wọ́n ní owó kankan wọ́n rẹ́ni fún wọn ní packaging ni àwọn náà máa ṣe kàńtàkàńtà bíi pé wọ́n lówó tó yín níbo. ṣé bí ẹ̀kàwé ní fìyà jẹ mí ẹ̀kàwé ní fìyà jẹ mí tó bá mọ tójú mi máa rí èmi ìdílé sọ ni ṣébí jọkàn ní àtòrí ìlàjọ jáde lọ ààrẹ epo tán láàrin ọkùnrin kan ní máa ń sún èbò sí mi bó ṣe à ń tẹ́wọ́ báyìí tí ó ń fọ́ síkùn èmi ló pé ń sọ pé bí ń pa ọ́ bá tó bá kò bá fún lówó bá a ṣá ń lọ àwa débi kan tá a yà kọ̀pẹ́ rẹ̀ lọ́kadà gbóòórùn náà yà ló bá ní pé ló bá bẹ̀rẹ̀ sí sọ Yorùbá padà ní pé sífù ẹsẹ̀ ẹ̀kan pé ibi mọ̀ lọ́dún mò ń béèrè ọ̀nà ilé ìwọ́n lè gbowó mi padà lọ rẹ̀ mú a ṣe ń béèrè ọ̀nà ni lèmi wá fún lówó ìjọ kan tó wà gàdẹ́ pé ọmọ kan àtọ̀rí pé yóò wà kó wà fún ẹni sáà máa bí wọ́n ṣe jọ dá papọ̀ ń bá pé kí n wá ní gíláàsì ilẹ̀ pé kí n lóde kankan bó ti wá ń sọ̀rọ̀ pé kíní kan kérésì kíní kan èmi wá wò pé ọmọ dáadáa mọ̀ lọ́mọ ẹ̀ o pé ó wò pé olóyè tó lóore ẹ̀dá pé mo kérésì kankan èmi bá ń kí mo máa ń pé ó ṣe mo dúpẹ́ o òun náà ní dáàmú òun ní dàgbà ìyá kíní kankan àwọn kan tó wá ń bọ̀ wá pé
mo bá bẹ̀rẹ̀ sí bá jà pé odidi sífù ni wọ́n ń pè ní pé wéèrè orí rẹ̀ dààmú. kìrìsì orí èèyàn dàrú nìyẹn tó bá léèyàn craze. èmi rò pé yìn mí ni pé mo lora mi dá pé mo kéré sí o pé pẹ̀lú ọjọ́ orí pé mo ṣe rí nàgbà tí wọ́n bá jà wọ́n á pè tọ̀ wọ́n ti bùjà wọ́n ní ìṣòro ti wáyé. ìran dìrìn ló máa ya wèrè ọkọ tèmi ò ní ya wèrè. kò tí ẹ̀ sí ní ẹgbẹ́ sọ mọ́nì sígbò tí wà lẹ́gbẹ̀ẹ́ mi ayé ìbò ti bàjẹ́ ayé wọn bàjẹ́ wọ́n mọ̀ pé nǹkan wọ́n dáràn. ní tí mo sá tẹ̀fẹ́ ni kó máa pè bóun sí mi lára bá ti ń ṣe kó máa pè bó sí ńlá kó ti máa wọnú ẹ̀jẹ̀ tèmi náà lọ́mú ẹ̀jẹ̀ wa ti ń dàpọ̀ ní ó lè máa fún wọn léèbó ń ta. gbogbo ẹ̀ máa dúró because life contract lájọ sign. tábà tí ẹ fẹ́ sí òkè lọ́ọ́ máa wà kí èèbó lè máa wà ara mi kó má jẹ́ mi ní máa wà lókè gbogbo gbà. ó ti yá kò sí wàhálà. kọ́ máa dìbò tèmi. láàyàn ìwọ tó wà ní ìlú mẹ́ta kú gan òun fẹ́ tí gbọ́ pariwo ọ̀pọ̀ nù lé èmi gan tí máa nu ọkọ̀ tí mo súnmọ́ tí mo ní ààrẹ ṣé ń lè gbọ́ àbí mo kẹ́ tí àpò ni. èmi ọmọ nǹkan ń gbọ́ àfi jẹ ìyẹn kẹyìn kéjìlá jẹjẹjìlá ìgbà ìjẹ. ètè ìṣẹ̀lẹ̀ nu ètò ìjà àwọn ọmọ wọn yìí ó kéde torí irú yín báyìí. ara ewu wa lára ọmọ lè gbé. ẹ ọlọmọ ṣe á lọ kó síbẹ̀ǹtì. ìyá balẹ̀ sísá ẹ̀fà. wa o stupid ni báwo ṣe máa enjoy music tó máa tó máa change channel. ẹ dẹ́ ẹ ṣe bí ní sàn lè kò ń ṣe nìkan lè wà nílé ìfọ̀kànlá la inú ilé yìí ilé bàbá everybody ni ẹ máa ní sùúrù kò ń ṣe nìkan lè wà nílé. ó de pa action mọ́ wa lára. ṣùgbọ́n nǹkan tó sọ àwa ni nuisance. of course ẹ ń ṣe bí nuisance ẹ ríra ẹ bẹ́ẹ̀ ń ṣe ni. See this imbecile. Wow. Jackass, pinhead, dumb fool. Chicken head ni bọ̀bọ̀ ẹ̀ chicken head. Fún kọ́tò dẹ̀ ṣe yẹn mo dẹ̀ máa deal pẹ̀lú ẹ. ṣé ìwọ náà. Yes. ó máa tí ò pẹ̀lú sọ̀fún ẹ̀ tó bá bí ẹ̀rẹ́ kò fọ́ ọkọ̀. sẹ́yìn méjèèjì. tó bá bí ẹ̀rẹ́ kò fọ́ ọkọ̀. ṣe lọ́kọ̀ stupid ni. kí ló wá jù mí. wo next time tó bá tún try kó tó try tó bá tún try pẹ̀lú ẹ̀ next time. ẹ dákun àwọn wo ni wàá ń pariwo ariwo báyìí gan-an látàárọ̀. tí wọ́n ń pariwo ṣé wọ́n mọ̀ pé àwọn ọmọ ènìyàn ń play gẹ̀gẹ̀gẹ̀. ẹ dákun àwọn wo ni ó ṣe àwọn ọmọ ọ̀ràn kíran àwọn ọmọ àdìtánṣẹ́ kú ọnú ilé ìwà ni o. kò fòjá wọlé. kò fó òròfó mo wò pé tí n bá ti rí ọ náà á mọ̀. ẹnu òròfó ni mo gbòròfó. ẹ dákun àwọn wo ni ó ṣe àwọn ọmọ ọ̀ràn kíran ni. látara dẹ́wò sí. àìsí ilé ológbò ilé mọ̀ wá di ilé èkúté ọlọ́mọ ṣàánú wa. kí ló wí ta ló ló ń gbò. sífù ni. ẹ wá gbà mí. ṣé sífù ọ wà lé wọn mọ̀ dá ara wọn. bí sífù bá ń bẹ ńlẹ kí n sífù ó ṣe. ọyà ń lẹ́nu olóńgbò tí wọ́n dá kan tó ní sífù olóńgbò tí wọ́n bá wà nílé tí wọ́n bá jókòó sí ti rí mu ó rí bá ìkù tí ó sì mọ̀ sálẹ̀ jẹ wọ́n yé gbà fún ọ ọmọ wípé ìyá àwọn ọmọ ilé rìmúùtù sífù tó bá ti gbọ́wọ́ lé rìmúùtù báyìí tó bá ìtàn rẹ́ẹ̀dì orí sífù ọ wà lẹ́nu ojú kan bàbá ó jókòó sí. mẹ́dáná ní big mami náà. big daddy ni. big mami ló ní rìmúùtù tí wọ́n fi ń kọ̀ntúrò gbogbo nulẹ̀ rákùn bí wọ́n ti ń kọ̀ntúrò nulẹ̀ o ṣé wọn ní padà máa ń kọ̀ntúrò ta bẹ́ẹ̀ ń kọ̀ntúrò mi ń kọ̀ kúkọ mo ti wà ń kàn jáwé. abẹ́ wọn lọ wà. ṣé wò ó ké tí àpò ni ṣé o fetí sápò ní àbójú rẹ fún àbètí rẹ ti di ṣé o ṣẹ̀ṣẹ̀ ń wá nínú ilé ìwòmọ́ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni. mọ́tà láyẹn ló ń bí alábòsí ni tó bá ṣe bí òkú òun ọgbọ́n kankan bẹ́ẹ̀ ẹ má bìlífù ẹ. wobi àtúndínbẹ́wò tó bá sọ̀rọ̀ má máa pè mí lálábòsí ni. dákun láti dé o ti mọ̀ mí o kí ló bò tí mo sí. ṣé máa ṣí. máa ṣí ení bẹ̀rẹ̀. dákun òjò ńgbà tó lọ Ọ̀yọ́ tí ọ̀dà gbére ta ló ṣòfófó fún sífù. ṣé bí irun nìkan ni. jàmọ́lẹ̀ níjọ́ tó lóun ọ̀lọ́ òkè o
tó ti yọ ní ìsìn tí ò tún dágbére tá a sọ fún sífù. ṣé yóò rọ̀kẹ́ o ká má mú róbó wa. ọmọ olóúnjẹ ẹjọ́ ọmọjọ káyọ̀ mọ́ ibi tó ti ń fi kárì. adẹ́fiyẹn sásìrí kọ́ adẹ́fiyẹn àṣírí kọ́ tí bá fẹ́ tó ọ láti rí ebi kọ́ lọ sọ fún sífù ni ara ètò ọláṣìírí nínú lẹ́yìn ẹsẹ̀ rẹ̀ táyé ìjẹ bàtà ọba gọ́ọ̀dì kìkì sẹ́rẹ̀ ní ọjọ́. máa fọ́jú àìsàn lọ́rùn. sátìrí. ẹ láti rí mo fẹ́ pa mo fẹ́ nà tí ẹ bàjẹ́. bros ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe nù yẹn gùn ló tẹ́ mi lọ́rùn ní ìsìn ara àti balẹ̀ báyìí. ẹ bá ti máa nà o nǹkan míì náà máa kà sí fún yín àwọn ọmọ tíyàwó bàbá yín kú ẹ ń nà kí lè nà fún. mami kí n má nà kí ni ẹ ń láti rí nígbà tó wà ń bẹ mú mi ẹ ní sọ̀rọ̀ ká ní pé wọ́n ṣe attack mi wọn àtẹ̀gbọ́n ẹ méjèèjì yẹn tó ń ṣe attack mi yẹn ká ní pé ṣe náà mi mú lance hospital wọ́n wá pè yín lórí fóun pé ọmọ yín ti wà lọ́sibítù kí lè máa ṣe. ẹ wò ó lọ́wọ́ ayanjú gbogbo yẹn ẹ ń fa wàhálà lẹ́sẹ̀ nígbà tí àbáyín bá dé ń sìn tán bá rojọ́ bẹ́rìbẹ́rì fún ẹ̀yin elégbò òun ní ṣíṣe àbáyín máa wà o ẹ dẹ̀ mọ̀ ẹ mọ̀ o. mami ẹni sọ̀rọ̀ ṣẹ́rí àti chivo àti ìyàwó wọn àtàwọn máa lè tán lọ kó wa gbogbo wọn kó tó bá wù wọn kan rò sí tó bá tún padà wá mo repeat ara mi mami tó bá padà wá máa nà máa tún máa nà wọn. bros ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ èmi tiẹ̀ láìkẹ́ ẹ má dá mọ̀ sí lòun mo sí ẹ ní sùúrù ẹ ò bí èmi ò ní dá yín lòun sórí ẹ̀gbọ́n wọn yẹn wo nínú list mi watch list ló wà tí n bá mu máa nà máa fẹ́ nà bàjẹ́. ṣé ń gbọ́ wọn bí ṣe ṣe máa kúrò nínú ilé yòówù rẹ̀ ṣáà ẹ ṣáà ká máa rìn títí ebi ẹ̀ apá yín o ẹ mọ̀ ń pariwo fún yín. mami ẹ ń sọ̀rọ̀ kan fún yín ṣẹ́rí bó ṣe ń lọ yìí tó bá tún padà wọn máa bá wo torí ẹni tí òbí wa kò bí nǹkan kan. Bose kọ́lẹ̀ gbó àwọn olóyún wọn ẹ̀ta ni mi ṣẹ́gun wọ́n máa nà wọ́n ni wọ́n fi wọ́n kó. ẹ rọra ọ̀gá o. gba báàgì lọ́wọ́ ẹ̀ sọ wọ́ wèrè ni. ṣé o fẹ́ gba báàgì lọ́wọ́ mi tẹ́? ẹgúnrin ẹbí a. kí ló ní náà tọ́pẹ́ pé ọpọlọ rẹ owó ẹ̀yìn ni máa ṣiṣẹ́ sí. mo ní dráìfù yín wọlé ni. sí mọ́tò rẹ̀. ó yà mí lẹ́nu. padà sẹ́nu sẹ́. ẹ dẹ̀ máa disturb ọkọ mi. kí ni wọ́n ń tẹ̀lé mi lẹ́yìn sí ẹ̀yin wọ́n ti pàǹ lọ́mọ wúrà bọ́ wájú. ó fẹ́ bá wa dọ́gba ni. máa lo àyè rẹ̀. ó má dá wọn lóhùn jàre. o tí n bá sọ kínní kan fún ẹ ó máa jọ ẹ lójú o ọ̀rọ̀ ẹ̀mí tẹnutẹnu ó wá ń ṣe mí pé kí n kàn wábì kan sùn sí nítorí wá yàtọ̀ bẹ́ẹ̀ ni pé n fẹ́ sùn lẹ́lẹ̀ n sì fẹ́ sórí bẹ́ẹ̀dì. ibo lè wá fẹ́ sùn. wọ́n ní ọmọ tó máa ń wá o. Ile Ola. Ọládẹ́ni ni o ẹ wo ṣe lójú ó fọ́ sókè báyìí ó kọ yẹsẹ̀ fún mi ni mo kọ lulẹ̀ ní gbì wọ́n fòlù mi dájú wọ́n bẹ̀rẹ̀ sí ní rí mi mọ́lẹ̀ nítorí kí ni dájú ó lóun rádà ni wọ́n bá ṣá mi sí wẹ́wẹ́ ni. ẹ má já lọ síbẹ̀ Ile Ola. Ile Ola. ẹ má já lọ síbẹ̀ Ile Ola. ẹ má já lọ síbẹ̀ Ile Ola. ilé ariwo. ẹ má já lọ síbẹ̀ àgbáyà sílé àfìyàwó tó lé ọgbọ́n ló gbà obìnrin kan o wàhálà kan ni obìnrin méjì wàhálà méjì ni wọ́n obìnrin mẹ́ta wàhálà di mẹ́ta obìnrin mẹ́rin wàhálà ti di mẹ́rin ooo kò sóhun tó lè ṣe tó lè fi tóbìnrin lọ́rùn láyé wàhálà ògo ló ń pa láìsùn ọ̀tá àfọwọ́.